For the word of God is quick and powerful, and sharper than any two-edged sword, piercing even to the dividing asunder of soul and spirit, and of the joints and marrow, and is a discerner of thoughts and intents of the heart. Be a part of this as Reverend Dr. A.B. Anyolawo sheds more light on the Word of God. Most of the times, names are a reflection of what you have done, your conquest or your achievements. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá pè wá ní orúkọ kan, ó ní í ṣe pẹ̀lú ohun tí a ti ṣe, àwọn ìjà tí a ti jà àti ogun tí a ti ṣẹ́ tá a borí. In Genesis chapter 32, Nínú ìwé Genesis orí 22, verse 28, ẹsẹ̀ 22. and he said, "Thy name shall be called no more Jacob, but Israel, for as a prince hast thou power with God and with men, and hast prevailed." Ó sì wí pé a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Because he was able to overcome men and overcome the angel that came, angel representing the Lord, and he prevailed. His name was changed from Jacob to Israel. Nítorí Jákọ́bù bá ènìyàn jà ó borí, áńgẹ́lì tí Ọlọ́run rán wá ó bá jà ó borí, a wá yí orúkọ rẹ̀ padà ó wá di Ísírẹ́lì. So he manifested that name. So if they call that name, they can always refer to the conquest. Orúkọ yẹn rò ó nítorí wípé gbogbo ohun tí ó ṣe tó jà ní ìjàkadì ló borí, tí wọ́n bá ṣe ń pè bẹ́ẹ̀ ni wọ́n máa rántí àjàborí rẹ̀. Secondly, Lọ́nà kejì, you can be called a name by virtue of the person that gave birth to you or the person you resemble. a tún lè sọ ọmọ lórúkọ nítorí ẹni tó bí tàbí ẹni tó jọ. In Acts of Apostles chapter 11, Nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 11, verse 26, ẹsẹ̀ 26. the Bible says there that when he had found him, he brought him unto Antioch, and it came to pass that a whole year they assembled themselves with the church and taught much people, and the disciples were called Christians first in Antioch. Nígbà tí ó sì rí, ó mú wá sí Áńtíókù, ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọ pọ̀, tí wọ́n sì ń kọ́ àwọn ènìyàn púpọ̀. Nítorí Áńtíókì ni a kọ́kọ́ pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. They watched and observed these disciples for a whole year. Wọ́n wò wọ́n, wọ́n ṣọ́ ìṣesí wọn fún odidi ọdún kan gbáko. They observed their dressing. Wọ́n wo ìmúra wọn. They observed their attitude. Wọ́n wo ìwà wọn, ìṣesí wọn. They observed their character. Wọ́n wo ìwà tí wọ́n ń hù lójoojúmọ́. They observed the way they spoke. Wọ́n ń tẹ́tí sí ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu wọn. And they said, these people are doing everything exactly like Jesus Christ. Wọ́n wá pinnu lọ́kàn wọn pé gẹ́gẹ́ bíi ti Kristi ni àwọn ẹni ìṣe ń ṣe, Kìrìsìtẹ́nì làwọn máa pè wọ́n. So they call them Christians, meaning like Christ. Ibi tí orúkọ yẹn ti jáde nìyẹn o. Àwọn bíi ti Kristi, Kìrìsìtẹ́nì ni wọ́n. It's very easy to fill any form and call yourself Christian because you are born into a Christian family or you attend a church. Ó rọrùn tí wọ́n bá gbé ìwé fún ẹ pé kọ nípa ara rẹ, ìjọ wo ló ń lọ, ṣé ẹ̀sìn wo ló ń sìn, ó lè sáré kọ wípé Kìrìsìtẹ́nì ni mí. You wrote Bóyá Christian nítorí wípé because wọ́n bí ọ sínú ìjọ yẹn ni, àbí ìjọ yẹn ló darapọ̀ mọ́ tó ń lọ déédéé báyìí. but that is not the meaning of Christian. Ṣùgbọ́n ìyẹn gangan kọ́ ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì o. It is because the first people called Christians, their lifestyle, their character, way of talking, way of dressing resembled Jesus Christ. Nítorí wípé àwọn tí a kọ́kọ́ pè ní orúkọ yìí, ìmúra wọn, ìsọ̀rọ̀sí wọn, ìṣesí wọn, ó jọ ti Kristi la fi pè wọ́n bẹ́ẹ̀. So I think for most of us, when we are filling forms today, probably we should put drunkard, or we should put sinner, or we should put fornicator, not Christian. Lóde òní ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kí wọ́n rò dáadáa kí wọ́n tó kọ ààyè ẹ̀sìn ẹ̀ kẹ́ mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì ni. Ipò tí ọ̀pọ̀lọpọ̀ yẹ kọ́kọ́ ni ọ̀mùtípara, ṣekúṣe, oníranù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ìwà wọn. Because to put Christian is an anomaly,
it is aberration. It is totally contrary to your lifestyle. torí tí wọ́n bá kàn kọ kìrìsìtẹ́nì síbẹ̀ àjèjì ni kò bá ìgbésí ayé wọn mu ìwà wọn ò jọ ti Kristi wọ́n kàn ń parọ́ ni. Then another third point kókó kẹta is your purpose in life can often reflect your name. God can call you a name because of what he wants to do or accomplish with your life. Ọlọ́run lè tún sọ ọ́ lórúkọ nítorí pé ó rò wípé nǹkan báyìí ni mo fẹ́ kí ẹni yìí dà nǹkan báyìí ni mo fẹ́ lò ó fún nínú ayé yìí. In Matthew chapter 1, Mátì orí kìíní verse 21, ẹsẹ̀ ìkọkànlélógún. the Bible says, "And she shall bring forth a son, and thou shalt call his name Jesus, for he shall save his people from their sins." Yóò sì bí ọmọkùnrin kan Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀ nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. He had not yet died or resurrected for that purpose of salvation of his people from sin. Jésù ò tí ì wá sínú ayé kó gba ẹ̀ṣẹ̀ wọn kó kú nítorí ẹ̀ṣẹ̀ wọn kó wá jíǹde ká tó pè ní orúkọ yẹn o. But he said, "You will call his name Jesus because that is the purpose for which he is coming to the world." Ó ní ìwọ yóò sọ ọ́ ní Jésù nítorí pé ìdí tó fi wá sínú ayé gangan ni láti gba àwọn ènìyàn yẹn là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. So these are different factors that make people to be called one name or the other. Oríṣiríṣi ohun tí ó ń ṣẹlẹ̀ rèé tí àwọn ènìyàn fi máa ń sọ pé ilé làwò ká tó sọmọ lórúkọ. But when we now talk about the demands of our calling, Tí a bá wá ń sọ nípa ìpè tí a pè wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kí ni Ọlọ́run ń retí lọ́wọ́ wa. that means the different names that God calls us or associates us with in the Bible, what does it expect of us? Èyí ni wípé oríṣiríṣi orúkọ tí a fi pè wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nínú Bíbélì kí ni Ọlọ́run ń retí nínú ìṣe wa láti fi jọ orúkọ yìí. In Ephesians chapter 4 Nínú ìwé Éfésù orí 4 and verse 1, ẹsẹ̀ ìkíní. he said, "I therefore, the prisoner of the Lord, beseech you that ye walk worthy of the vocation wherewith ye are called." Nítorí náà èmi òǹdè nínú Olúwa ń bẹ̀ yín pé kí ẹ̀yin kí ó máa rìn bí ó ti yẹ fún ìpè náà tí a fi pè yín. He said, you should live your life, you should do everything, the way you speak, the way you appear, the way you dress, the way you behave, let it reflect the names that by which you are called. Ó ní irú ìgbé ayé tí ẹ máa gbé ọ̀nà tí ẹ máa gbà rìn nínú ayé yìí ìsọ̀rọ̀ sí yín ìmúra yín ìṣesí yín ẹ jẹ́ kó fi hàn wípé orúkọ tá a pè yín bẹ́ẹ̀ lẹ́ ń jẹ́. Let us look at Philippians chapter 1. Ẹ jẹ́ kí a wo Fílípì orí kìíní. Help us read from verse 27. Láti ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n kìkì kí ẹ ṣáà jẹ́ kí ìwà ayé yín kí ó máa rí gẹ́gẹ́ bí ìhìnrere Kristi pé yálà bí mo tilẹ̀ wá wò yín tàbí bí èmi kò sí kí èmi kí ó lè máa gbúròó bí ẹ ti ń ṣe wípé ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan. Character, let it resemble what the gospel of Christ describes. Ó ní ẹ jẹ́ kí ìwà yín ìṣesí yín ìhùwàsí yín nínú ayé yìí kó rí gẹ́gẹ́ bí ìhìnrere Kristi ṣe rí. After all, you are called Christians. Ṣèbí Kristẹni la pè yín. Colossians chapter 1, Kólósè orí kìíní verse 10. ẹsẹ̀ ìkẹwàá. That you might walk worthy of the Lord, unpleasing, being fruitful in every good work, and increasing in the knowledge of God. Kí ẹ lè máa rìn ní yíyẹ ní ti Olúwa sí ìwù gbogbo kí ẹ sì máa so èso nínú iṣẹ́ rere gbogbo kí ẹ sì máa pọ̀ sí i nínú ìmọ̀ Ọlọ́run. Walk worthy of the Lord, by which you are called, by which you are identified with. Ẹ
ẹ rìn ní yíyẹ kó wu olúwa gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ tá a ti fi ń pè yín tá a fi ń dá yín mọ̀. And it is by being fruitful in every good work, not in bad works. tí a bá ń so èso rere nínú iṣẹ́ rere òun la máa fi dá wa mọ̀ kò yẹ kí a rí iṣẹ́ ibi lọ́wọ́ wa rárá. And he said, you should be increasing in the knowledge of God, not in the knowledge of Satan, not in the knowledge of worldliness. ó ní kí ẹ sì máa pọ̀ sí nínú ìmọ̀ ọlọ́run kò ní kí ẹ pọ̀ sí nínú ìmọ̀ sàtánì àbí nínú ohun ti ayé. So we will look at some of the scriptures and some of those names. a tún tẹ̀síwájú láti túwọ̀ àwọn ẹsẹ̀ bíbélì díẹ̀ sí àti àwọn orúkọ tí a fi ń pè wá gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. 1 Peter chapter 1, pétérù kìíní orí kìíní verse 15. ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún. There again it says, but as he which has called you is holy, so be ye holy in all manner of conversation. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo ẹ̀yin náà ẹ jẹ́ mímọ́. The one that called you, our Father that called you out of the world of corruption, you should resemble him. ẹni tí ó pè yín bàbá wa tí ó pè yín kúrò nínú ayé ìdìbàjẹ́ yìí òun ló yẹ kẹ́ ẹ fìwà jọ. Stop boasting in behaviors that are worldly. ẹ yé máa yangàn nínú àwọn ìwà tó jọ ti ayé ìwà ìdìbàjẹ́ ìwà ẹ̀ṣẹ̀. Stop hailing and praising people that are rebellious, disobedient, and worldly. yé máa gbóríyìn fún àwọn ènìyàn tó jẹ́ alágídí olórí kunkun àti ọlọ́tẹ̀. When they misbehave and you say, hey, then you are a rebel with them. You don't resemble Christ by which you are identified. nígbà tí wọ́n bá hùwà kíwà wọn ó wá gbé ka sókè ó ń kí wọn ẹ̀yin nìyẹn sà ó yẹ yín sà tó o bá ń ṣe bẹ́ẹ̀ irú wọn nìwọ náà jẹ́ o ò jọ Kristi rárá. That means you are partaking in their sin. nítorí pé kí ni bó o ṣe ń sà wọ́n yẹn òun bá wọn ní àjọpín nínú ìwà ìṣẹ̀ tí wọ́n ń bù ni. And that means you are ready to partake in their judgment. ohun tó dẹ̀ ń sọ ni pé tí ìdájọ́ wọn bá dé kémi náà pín bẹ́ẹ̀. 1 Thessalonians chapter 2. tẹsalóníkà kínní orí ìkejì. As you can see, these demands are all over the Bible. God always keeps saying, I expect you to behave according to the name I call you. bí a ṣe ti ń rí i lọ a rí wípé ọlọ́run ń retí wípé àwọn ìwà wa gbọ́dọ̀ jọ àwọn orúkọ tí òun fi ń pè wá. Verse 12. 1 Thessalonians chapter 2 verse 12. tẹsalóníkà kínní orí kejì ẹsẹ̀ kejìlá. That you would walk worthy of God, who has called you into his kingdom and glory. kí ẹ̀yin kí ó lè máa rìn ní yíyẹ ọlọ́run ẹni tí ó pè yín sínú ìjọba àti ògo òun ti ká lára rẹ̀. He called you into his kingdom, into his glory. Let your life reflect membership of that kingdom. Let your life reflect that glory of God. ó pè yín sínú ìjọba rẹ̀ àti ògo tí òun fúnra rẹ̀ ní. ó yẹ kí ìgbé ayé yín kó farahàn wípé ẹ jẹ́ ọlọ́run nínú ìjọba àti ògo tí ó fi yín sí. So whatever you want to do, let it be to the glory of God. nítorí náà ohunkóhun yòówù tó bá fẹ́ ṣe nínú ayé yìí ṣe é gẹ́gẹ́ bí ìlànà tí ó máa fi ògo ọlọ́run hàn. Let it glorify the person that paid the price to buy you out of Satan and out of journey to hell. ṣé ohun gbogbo kí ó lè yin ẹni náà lógo tí ó gbà ọ́ kúrò lọ́wọ́ sátánì kúrò nínú ìrìn àjò lọ sí ọ̀run àpáàdì wá sí ọ̀dọ̀ ọlọ́run alààyè. And so one of those names, like we have mentioned, is Christian. ìkan nínú àwọn orúkọ yẹn tá a ti ń tẹnumọ́ látẹ̀kọ́ ni kìrìsìtẹ́nì. It means like Christ. ìtumọ̀ rẹ̀ ni bíi ti kristi ẹni tí tó jọ kristi. Many people say, me, I'm not Jesus, so you are not Jesus, but God expects you to be like Jesus. ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá ní akérètẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn dẹ̀ pé ra yín lọ́mọ lọ́wọ́ mi ò ṣe jésù o lóòótọ́ ni o kì í ṣe jésù ṣùgbọ́n ọlọ́run ń retí kó o hùwà bíi ti jésù tá a bá ń pè ẹ́ ní kìrìsìtẹ́nì. If you don't behave like Jesus Christ, you should not be called Christian. Maybe you should be called Satanist, or you should be called fornicator, or you should be called noise maker, or you should be called Indian hemp smoker. Don't call yourself Christian. Don't even call yourself any religious name. tó o bá hùwà bíi ti kristi kìrìsìtẹ́nì ò ní nǹkan kan ṣe lẹ́gbẹ̀ẹ́ orúkọ rẹ kúkú yí orúkọ rẹ padà pé bíi ti sàtánì ni o àbí alágbèrè ni o ọlọ́tí ni o onísìgá ni mí o pé orúkọ tó bá wùn ẹ́ gẹ́gẹ́ bí ìwà tó ń hù má bà orúkọ kristi jẹ́ mọ́. The disciples were called Christians at Antioch
because they resembled Christ. ní Áńtíókù tí a ti kọ́kọ́ pe àwọn ọmọlẹ́yìn ní Kristẹni, ìwà wọn jọ ti Kristi ni wọ́n fi pè wọ́n bẹ́ẹ̀. And I want to show you scriptures that tell us that we can actually behave like Christ, and you should aspire to do that. mo fẹ́ fi àwọn ẹsẹ̀ bíbélì kan hàn wá tó fi yé wa wípé ó ṣeé ṣe ká hùwà bíi ti Kristi. gbogbo ìlépa wa nínú ayédèyẹ kó rí bẹ́ẹ̀ pé mo fẹ́ jọ ni. If you are doing anything different, don't justify it, don't explain it, don't say, well, everybody. It's not about everybody, it's about the few that want to make heaven. tó o bá hùwà tí ò dá má dára rẹ láre má sọ pé kò ṣeé ṣe ẹran ara àtẹ̀jẹ̀ ní gbogbo wa. tó o bá fẹ́ pẹ̀lú àwọn tó máa dé ọ̀run rere ṣe ohun tí ó tọ́ gẹ́gẹ́ bíi Kristẹni. 1 John chapter 2, ìwé Jòhánù kìíní orí kejì verse 6. ẹsẹ̀ ìkẹfà. He that saith he abideth in him ought himself also so to walk, even as he walked. ẹni tí ó bá wí pé òun gbé inú rẹ̀ òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti rìn. That is, if you claim to be in Christ, you say you are in Christ, that's why you are called Christian, then you should walk. Walk there means behave, live like, let your lifestyle be exactly like Jesus Christ. tí o bá sọ wípé òun gbé inú rẹ̀ tí o sọ wípé ọmọ Kristi Kristẹni ni wọ́n ń pè ẹ́ jẹ́ kí wọ́n rí wípé ìrìn ẹ pàápàá ìgbésí ayé rẹ èrò rẹ ìsọ̀rọ̀sí rẹ ìṣesí yẹn ó jọ bíi ti Kristi yẹn gangan. And the way you dress, ìmúra rẹ pẹ̀lú gbọ́dọ̀ jọ bíi tirẹ̀. that means you should be able to say confidently that if I meet Jesus face to face, the way I have dressed now, Jesus will welcome me gladly to heaven. ó yẹ kó o lè sọ láti inú rẹ wípé tí Jésù bá tiẹ̀ yọ sí mi ń sìn àbí tó bá ní pé ọ̀run rere ti yá kí n fayé sílẹ̀ tí n bá déwájú Jésù ó máa kí mi káàbọ̀ wípé ó yá ọmọ ọ̀run rere ló tọ́ sí ẹ. If there is any iota of doubt about your attire, about your fashion, that you will make heaven, don't continue in it, otherwise you will regret when it will be too late. ṣùgbọ́n tó bá rí pé ọkàn rẹ ń ṣe kílokílo pé ṣé lè dá ṣá gbà mí wọlé pẹ̀lú ilé ìṣá ó ti yẹ kó o mọ̀ wípé ohun tí ò dá lórúkọ méjì yà jáwọ́nú ẹ̀ kó yí padà ni. 1 John chapter 4, Jòhánù kìíní orí kẹrin verse 17. ẹsẹ̀ ìkẹtàdínlógún. Herein is our love made perfect, that we may have boldness in the day of judgment, because as he is, so are we in this world. nínú èyí tí a mú ìfẹ́ wa tí ó wà nínú wa di pípé kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́ nítorí pé bí òun ti rí bẹ́ẹ̀ ni àwa náà sì rí nínú ayé yìí. He didn't say, so are we when we get to heaven. No. He said, so are we in this world. kò sọ pé bó ṣe rí la ṣe máa rí tá a bá dọ̀run rere o ó ní bó ṣe rí gangan làwa náà ṣe rí nínú ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. It is as he is that we are in this world. bí It is Jésù as Kristi ṣe he rí is that we shall be in this world. bẹ́ẹ̀ làwa náà ṣe rí nínú ayé yìí. So don't explain your useless or crooked lifestyle. Don't explain it. Repent and pray for grace to be like Jesus in this ìgbà world. yẹn jákujàku tó ń gbé má ṣe àwáwí nípa ẹ̀ rárá pé èèyàn ẹlẹ́ran ara ni gbogbo ọjọ́ wa yí padà ronúpìwàdà kó o bẹ̀rẹ̀ sí hùwà bíi ti Jésù nínú ayé kan ṣo tó wà yìí. Pray for grace to live like Christ in this world. gba àdúrà wípé kí Ọlọ́run dá oore ọ̀fẹ́ sínú ayé rẹ kó o lè gbé bíi ti Kristi nínú ayé tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. 1 Peter chapter 2, Pétérù kìíní orí kejì verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún. For even hereunto were you called, because Christ also suffered for us, leaving us an example that we should follow his steps. nítorí inú èyí ni a pè yín sí nítorí Kristi pẹ̀lú jìyà fún yín ó fi àpẹẹrẹ sílẹ̀ fún yín kí ẹ̀yin kí ó lè máa tọ ipasẹ̀ rẹ̀. He said, so that we can follow his steps. ó ní kí a bá lè máa tọ ipasẹ̀. He did not say you cannot follow my steps, do what you like, you are in this wicked world. kò sọ pé nínú ayé ìkàtẹ́wà yìí ẹ má má jọ mí o ẹ ṣe bó bá ṣe wù yín. He never said so. kò sọ bẹ́ẹ̀ o. He expects us to follow. ó ń retí wípé àwa á tẹ̀lé ipasẹ̀ ọ̀nà tí òun náà tọ̀ nígbà tí òun wà nínú ayé. Matthew 16:24. Mátì orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹrìnlélógún. Then said Jesus unto his disciples, if any man will come after me, let him deny himself
and take up his cross and follow me. nígbà náà ni jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé bí ẹnìkan bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn kí ó sẹ́ ara rẹ̀ kí ó sì gbé àgbélébù rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Deny yourself of sinful pleasures. fi gbogbo ìwà ẹ̀ṣẹ̀ sẹ́ ara rẹ fi dun ara rẹ má ṣe wọ́n. Deny yourself of useless talk. gbogbo ọ̀rọ̀kọrọ̀ má jẹ́ kó ti ẹnu rẹ jáde mọ́. Deny yourself of abusive words. ìwà èébú àti èpè má jẹ́ kó ti ẹnu rẹ jáde mọ́. Deny yourself of arrogance to people in authority. ìwà ìgbéraga lòdì sí àwọn aláṣẹ àwọn olórí níwájú rẹ má ṣe mọ́. Deny yourself of stubbornness. ìwà gidi àtorí kunkun sá fún un má ṣe Deny mọ́. yourself of alcohol or Indian hemp or smoking consumption. ọtí mímu sìgá mímu igbó mímu jáwọ́ nú ẹ̀. Because you want to follow the footsteps of Jesus. Did he ever smoke? Did he ever take Indian hemp? Was he like a drunkard like you? Was he an alcoholic like you? No. torí kò fẹ́ tẹ̀lé ipasẹ̀ ọ̀nà tí jésù tọ̀ nígbà tó wà láyé ó mọ̀ pé kò mọtí kò mu sìgá kò mu gbó ìwọ náà má ṣe mọ́. If you don't follow that footsteps and you follow the steps of the devil, you will end up where the devil is presently, in that hell fire. tó o bá tẹ̀lé ipasẹ̀ ti sàtánì tó o fi ti jésù lẹ̀ ibi tí sàtánì wà lọ́wọ́lọ́wọ́ nínú adágún iná yẹn nìwọ náà má máa parí sí. Let me move to another point. A brother. wọ́n tún ń pè wá ní arákùnrin nínú olúwa. So we are called brothers and sisters. arábìnrin arákùnrin nínú olúwa la pè yín. In English, the plural is called the brethren. ní èdè gẹ̀ẹ́sì àwọn ará nínú olúwa la mọ̀ yín sí. So if you are being called brother so and so, sister so and so, what does God expect of you? tí a bá wá ń pè é ní arákùnrin lágbájá nínú olúwa arábìnrin lágbájá nínú kristi kí ni ọlọ́run ń retí láti ọ̀dọ̀ rẹ. 1 Corinthians chapter 5. kọ́ríntì kìíní orí karùn-ún Verse 11. ẹsẹ̀ ìkọkànlá. He says, but now I have written unto you not to keep company, if any man that is called a brother be a fornicator, or covetous, or an idolater, or a railer, or a drunkard, or an extortioner. With such an one, no, not to eat. ṣùgbọ́n nísinsìnyí mo kọ̀wé sí yín pé bí ẹnikẹ́ni tí à ń pè ní arákùnrin bá jẹ́ alágbèrè olójúkòkòrò tàbí abọ̀rìṣà tàbí ẹlẹ́gàn tàbí ọ̀mùtípara tàbí alánilọ́wọ́gbà kí ẹ má ṣe bá a kẹ́gbẹ́ irú ẹni bẹ́ẹ̀ kí ẹ má tilẹ̀ bá a jẹun. If somebody that is moving among church members or calling himself a Christian, you discover or you heard that that person is actually having sexual sin with different boys and girls. tí a bá rí ẹnikẹ́ni tí à ń pè ní arákùnrin tó ń bá àwọn arákùnrin nínú olúwa rìn jọ́sìn papọ̀ ṣiṣẹ́ papọ̀ fọlúwa tí ẹ bá rí wípé ó ní ìwà àgbèrè lọ́wọ́. He's going to sleep with boys or girls that he or she is not legally married to. So the parents have not released him or her to that marriage. arákùnrin arábìnrin tí ò tí ì fẹ́ délé tí àwọn òbí ò tí ì gbélé lọ́wọ́ pé a fún ẹ o ẹjọ́ lọ máa gbé o tó ń bá a ṣe ìbálòpọ̀ irú ẹni bẹ́ẹ̀ ẹ sá fún un. Any girl sleeping in any house different from his parents' house or a house that is not another man's house. tabari arábìnrin yòówù kò jẹ́ tí ò tí ì ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni tí ó wá fi ilé òbí ẹ̀ sílẹ̀ tó lọ ilé ọ̀rẹ́kùnrin kan lọ sùn ilé bàbá alágbájá kan lọ sùn ìwà àgbèrè ni. He's not a brother again or a sister, he's a fornicator. a lè pè ní arábìnrin nínú olúwa mọ́ alágbèrè dẹ̀ lókù tá a máa pè é. He said it's not, you should not call him a brother but a fornicator. wọ́n nírú ẹni bẹ́ẹ̀ má pè ní arákùnrin arábìnrin nínú olúwa mọ́ alágbèrè ní kẹ́dẹ̀ máa pè wọ́n. Or somebody that you see that is covetous. ó ní tàbí ẹni tẹ́ ẹ rí wípé olójú kò mọ́ ò lọ ní ojú kòkòrò ẹ̀ pọ̀. Always wanting to get or by force whatever he sees that does not belong to him. gbogbo nǹkan tí lágbájá bá ní títà dẹ̀mẹ̀jú bá ní ló máa ń wùn kóun náà jí kó gbé kó gbà á. Any food, any bag, oúnjẹ báàgì any shoe, bàtà any gown, aṣọ any blouse, any aṣọ, skirt, any síkẹ́ẹ̀tì, trouser,
ṣòkòtò ni tẹni Any ẹlẹ́ni ló shoe. máa ń hùn ún àti bàtà oníbàtà ló máa ń hùn ún wọ̀. Once you see them, your eyes never leave them. You must get them. tó bá ti rí báyìí ojú wọn ò ní kúrò ń bẹ̀. And wọ́n they- gbọ́dọ̀ rí ní they gbà ní don't wọ́n mind- gbọ́dọ̀ bóyá máa jí wọ́n máa rà á ní. Either they will take it by force or steal it or acquire it by any method, they must get it. gbogbo ohun tó máa lọ lọ́pọ̀lọ́ wọn ni bó ṣe máa rí nǹkan yẹn gbà kó di tiwọn bóyá wọ́n jí ni o àbí wọ́n yá ni àbí wọ́n tọrọ ẹ̀ àbí wọ́n lọ jalè láti rí kó di tiwọn. You must realize that covetousness is not until you idolatry is not until you carry idols and you use charms. Even covetousness is called idolatry. kò dìgbà tá a bá gbé ère tá a bẹ̀rẹ̀ sí ń forí balẹ̀ fún níwájú ilé wa kan tó sọ wá di abọ̀rìṣà ìwà ojú kòkòrò yìí náà ìwà abọ̀rìṣà ni. You can see that in Colossians 3:5. We are not reading it. eléyìí wà nínú ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ karùn-ún tó o bá délé kó o kà á. He said covetousness, which is idolatry. ó ní ojú kòkòrò tí a túmọ̀ sí ìbọ̀rìṣà. Then he said somebody that is an idolater. This one is actually worshiping idols, carrying charms, has a special room where he offers sacrifices or put oil on different things. àwọn wo ló tún ní a má bàa ṣeré ká má bàa kẹ́gbẹ́ àwọn abọ̀rìṣà eléyìí òrìṣà ló ń sìn wọ́n ní ère tí wọ́n gbẹ́ wọ́n ní òrìṣà tó ń gbé kalẹ̀ tó ń tapolé lórí nínú ẹbí wọn. Or he has some amulet or has some waistbands or has some chains or some crosses that he depends upon for protection, not on the name of Jesus. tàbí ó ní àwọn ìgbàdí àwọn ìfúnpá àwọn bàǹtẹ́ àwọn ẹ̀wọ̀n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó ń kó sọ́rùn tó ń forí balẹ̀ fún pé òun ló ń dáàbò bo òun yàtọ̀ sí ààbò ọlọ́run alààyè. Or you see a brother who is a railer. tàbí orí arákùnrin tó jẹ́ ẹlẹ́gàn ni A railer. ó lè búyàn pa. So somebody who abuses and shouts on people without respect, without regard. kò sẹ́ni tí ò lè pariwo lé lórí kò sẹ́ni tí ò lè bú kò ka ẹnikẹ́ni kún. He said, or somebody that is a drunkard, ó ní tàbí ọ̀mùtí para ènìyàn or an extortioner, 419. tàbí alọ́nilọ́wọ́gbà gbájú ẹ̀ 419. Somebody that gets money from people with tricks, with lies, with yahoo methods. You claim money and get money. ẹni tó ń fi ọ̀nà gbájú ẹ̀ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí yahoo gba owó olówó. Make sure you are writing. rí i dájú pé nǹkan gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀ o. He said, if you see any brother or sister, they call him brother, they call him sister, but he's behaving in these ways, that should not be your intimate friend, your intimate partner. If you are an intimate partner with that person, you are a sinner like him. ó ní ẹnikẹ́ni tá a bá pè ní arákùnrin tàbí arákùnrin nínú olúwa tí ó bá wúrú àwọn ìwà báyìí má jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún ìwọ o tó o bá lọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún ẹni bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ bíi tiẹ̀ nìwọ náà dì nìyẹn. Show me your friend and I will tell you who you are. fọ̀rẹ́ rẹ hàn mí màá lè ṣàlàyé irú ẹni tí ìwọ náà jẹ́ fún ẹ. So if your best friends are crooked people, people that enjoy having boyfriend, girlfriend, sleeping with people, drunkards, we will know. They don't tell us any story. We already know you. tó bá jẹ́ àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ ọ̀mùtípara alágbèrè oníranù ni wọ́n má tiẹ̀ ṣàlàyé bí wọ́n ṣe jẹ́ fún wa á ti mọ̀ nípasẹ̀ àwọn ọ̀rẹ́ tó ń bá kẹ́gbẹ́. If your best friends are gossips, hearsay, talebearer, those are your best friends. We know you already. tó bá jẹ́ pé àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ àwọn asọ̀rọ̀ ẹni lẹ́yìn ni àwọn tẹnubọlẹ̀ parọ́ mọ́ ẹni ẹlẹ́ni ni má ṣàlàyé bó ṣe jẹ́ fún wa á ti mọ irú èèyàn tó jẹ́. That means you should deliberately cut yourself away. He said, don't keep company with people like that. ohun tí bíbélì sọ ni pé wàá mọ̀ọ́mọ̀ jára ẹgbà kúrò láàrin àwùjọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ó ní má bá wọn rìn má bá wọn kẹ́gbẹ́. He even said, don't eat with them. ó tiẹ̀ tún tẹnumọ́ pé dé ìpele pé tọ́mátì ẹ̀ ń jẹun má sùn mọ́ bẹ́ẹ̀ kó fẹ́ bá wọn jẹun dín jìnnà sí wọn. So God has some standard for Christianity. If people that you are close to, even your relatives, but if you retain them as your best friends, when judgment comes on them, you will share the judgment. ṣùgbọ́n tó o bá kọ̀ tó o jẹ́ kí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú rẹ ní ọjọ́ tí ìdájọ́ wọn bá dé ẹjọ́ máa pín ni o. The third name is light, light of the world. orúkọ mìíràn tí a tún fi pè wá ní ìmọ́lẹ̀ ayé Matthew 5, nínú ìwé mátì orí karùn-ún verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá. You are the light of the world. A city that is set on an hill cannot be hid. ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé
ìlú tí a tẹ̀dó sórí òkè kò lè farasin. If you understand the meaning of light, òye ohun tí ìmọ́lẹ̀ jẹ́ ó yẹ kó yé gbogbo wa. even if you are the smallest light, when you enter into a place of darkness, darkness will disappear. kò sí bí ìmọ́lẹ̀ rẹ ṣe lè kéré tó tí o bá wọ ibi tí òkùnkùn biribiri wà òkùnkùn yẹn máa pòórá ní kété tó o bá wọ bẹ̀. That means light makes a dark place clearer for people to see and to walk freely. iṣẹ́ tí ìmọ́lẹ̀ máa ń ṣe ni wípé ibi tí òkùnkùn bá wà tí ìmọ́lẹ̀ bá wọ ọbẹ̀ á jẹ́ kí àwọn ènìyàn ríran wọ́n á mọ ibi tí wọ́n máa rìn láì ṣe pé wọ́n fẹsẹ̀ kọ àbí faragbá. Darkness covers many dangerous things and evil things. It will cover it. ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi lòkùnkùn máa ń bò mọ́lẹ̀ tá à ní rí wọn. If there is a pit inside a room, you will not see it until you have entered. nígbà tí òkùnkùn bá wà ní yàrá kan tí wọ́n bá gbé kòtò sínú yàrá yẹn tó o bá wọ ọbẹ̀ ò ní rí kòtò yẹn. If there are obstacles of tables or some other things along that route, you will have hit them before knowing. tí inú yàrá tá a wà yí pàápàá tí òkùnkùn bá wà ń bẹ̀ bí àga àti tábìlì ṣe wà ń bẹ̀ yìí àti kọlùgbà àti kọlágbọ̀n ká tó mọ̀. And so when people are in the darkness, they cannot move very fast. They have to be moving slowly and using their hand to probe because they don't want to hit obstacle or land inside any pit. ìdí nìyẹn tí àwọn ènìyàn bá wọnú ibi tí òkùnkùn wà wọ́n máa yọ́ra rìn ni wọ́n máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ wọ́n máa fọwọ́ wálẹ̀ wò ṣé mi tí ì fẹ́ kọlu nǹkan kan ṣé mi tí ì lọ já sí kòtò. If there are sharp knives or sharp swords on the wall, you will be afraid of what is there, so you don't want to just be moving quickly and go and enter into any sharp sword. tí ọ̀bẹ idà tí ó bá wà ní ara ògiri tó wà káàkiri nínú ilé yẹn ò ní rìn jàùjàù nínú ilé yẹn ó rọra máa rìn ní kó má fara kọ́ ìkọ̀kan kó má bàa yà ọ́. That means in darkness, your speed in life is slower. èyí túmọ̀ sí wípé tí a bá wà nínú òkùnkùn ìrìn wa ó máa lọ díẹ̀ kò ní yá kánkán. But God says we are the light. ṣùgbọ́n bíbélì fi yé wa ọlọ́run sọ wípé àwa ni ìmọ́lẹ̀ ayé. That means anywhere we are, the people around there, their journey in life becomes smoother and faster. èyí túmọ̀ sí pé níbikíbi tí àwa bá wọ̀ ìmọ́lẹ̀ ti débẹ̀ nìyẹn ìrìn àjò ayé àwọn tá a bá níbẹ̀ ó yẹ kó yá kánkán nítorí pé kí ni o wọ́n ti ríran kedere láti rìn. Joseph was a light in Potiphar's place. ìmọ́lẹ̀ ni Jósẹ́fù jẹ́ nígbà tó dé ìdílé Pọ́tífẹ́rì. Everything in that house became better. ohun gbogbo nípa Pọ́tífẹ́rì ó bẹ̀rẹ̀ sí ní dára sí i tóun náà fẹnu ẹ̀ sọ. When Pharaoh would have gotten, Egypt would have gotten into trouble because of the presence of Joseph, there was solution. nígbà tí ìṣòro tó ti jókòó tó fẹ́ rọ́ọ̀lù Íjíbítì ṣùgbọ́n nítorí Jósẹ́fù wà ń bẹ̀ ọ̀nà àbáyọ dé bá wọn. Jacob was like a light in Laban's house. nínú ilé Lábánì ìmọ́lẹ̀ ni Jósẹ́fù jẹ́ sí wọn bó tilẹ̀ jẹ́ pé ìṣòro ló lé débẹ̀. Laban said that I have discovered that God has blessed me more since your coming. Lábánì fúnra rẹ̀ sọ fún Jósẹ́fù Jákọ́bù wípé mo mọ̀ wípé látìgbà tó ti débí Ọlọ́run ti torí tirẹ̀ bùkún mi sí i. Anyone that covers evil, covers iniquity, is not light, is darkness. ẹnikẹ́ni tó bá ń bo ibi mọ́lẹ̀ tí ò tú àṣírí yẹn kì í ṣe ìmọ́lẹ̀ rárá o ìhòkùnkùn nírú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ephesians chapter 5. Éfésù orí ìkarùn-ún. Verse 11. ẹsẹ̀ kọkànlá. He said, have no fellowship with the unfruitful works of darkness, but rather reprove them. ẹ má sì bá aláìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀ ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn rí ẹ máa tú wọn fó. That means if you are light, you will not cover the thief. You will not cover the crook. You will not cover the fornicator. You will not cover the one that is walking in crooked manners, in sinful ways. You will rebuke. You will correct. You will let the person be corrected. èyí ni pé tí ìwọ bá jẹ́ ìmọ́lẹ̀ ò ní bo ẹni tó ń ṣiṣẹ́ ibi mọ́lẹ̀ onígbájúẹ̀ onírọ́ jàǹdùkú wàá bá wọn wí wàá sọ fún wọn kán yí padà wàá tú wọn fó ò ní bò wọn ò ní máa gbè wọn. Verse 13 says, but all things that are reproved
are made manifest by the light. For whatsoever doth make manifest is light. ẹsẹ̀ kẹtàlá sọ wípé ṣùgbọ́n ohun gbogbo tí a bá ń wí ni ìmọ́lẹ̀ ń fi hàn nítorí pé ohunkóhun tí ó bá ti fi hàn ìmọ́lẹ̀ ni ohunkóhun tó bá fi nǹkan hàn ìmọ́lẹ̀ ni. God says you are the light. ọlọ́run fúnra ara rẹ̀ sọ wípé ìmọ́lẹ̀ ni ìwọ jẹ́. You will speak up to correct iniquity. ó máa lanu ẹni láti sọ fún wọn pé bọ̀dá ohun tẹ́ ẹ ṣe yẹn ò dáa. You will speak up to rebuke unrighteousness, whether in government or in the society or anywhere you are living or you find yourself wàá working. di pé o gbóhùn sókè láti bá àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ibi wí nínú ìjọba ni níbi iṣẹ́ rẹ ni láàrin ẹbí rẹ níbikíbi tó o bá ti bára rẹ ò ní bò wọ́n. If you keep quiet, you will soon join them. torí pé tí o bá dákẹ́ tó o bá wọn wí kó o tó mọ ohun tó ń ṣẹlẹ̀ wọn ọmọ yàtọ̀ láàrin ìwọ àti wọn wá fi lọ ẹ ìwọ náà dẹ̀ tẹ́wọ́ gbà sàtánì àti ẹ̀sìn wàá jọ wọ́n. Verse 12 says, For it is a shame even to speak of those things which are done of them in secret. ẹsẹ̀ kejìlá sọ wípé nítorí ìtìjú tilẹ̀ ní láti máa sọ̀rọ̀ nǹkan wọn ní tí wọ́n ń ṣe ní ìkọ̀kọ̀. Things that people are ashamed of saying, that they are ashamed of doing in public. Those are sinful things of darkness, and you are the light. They should be uncomfortable when they are around you. àwọn ohun ìtìjú tí àwọn ènìyàn ń ṣe ní ìkọ̀kọ̀ nígbà tí ìwọ tó jẹ́ ìmọ́lẹ̀ bá súnmọ́ bẹ́ẹ̀ ó yẹ kójú tí wọ́n kọ́ má ṣe mọ́. But if they are still doing those things when you are present, then you are part of the darkness. ṣùgbọ́n tí wọ́n bá ń tojú rẹ̀ ṣe gbogbo ẹ̀ báyìí ó túmọ̀ sí pé ò yàtọ̀ sí wọn òkùnkùn níwọ náà jẹ́ bíi tiwọn. You just say, I'm not interested, Jare, let me just mind my own business. You are part of darkness. tọ́mọdé ní kí ló dé tó o dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó o dákẹ́ wa ẹ wo jọjọjọ tèmi ni mò ń ṣọ́ igbá mi ni mò ń ṣọ́ ìwọ náà ti ń darapọ̀ mọ́ òkùnkùn nìyẹn o ò tàn mọ́lẹ̀ mọ́. Light reproves darkness. nítorí pé òkùnkùn ó máa ń tú àṣírí ìbọ́lẹ̀ máa ń tú àṣírí òkùnkùn ní kò ní Light bò ó. corrects darkness. á bá wí á sọ pé kó ṣe àtúnṣe ni kò ní bò ó. May the Lord help you. olúwa yóò ràn ọ́ lọ́wọ́. When somebody is talking wrongly, behaving wrongly around you, in the same room, in the same class, don't keep quiet out of fear. Say, what you are doing is wrong, stop it. You don't need the teacher to come. You don't need any special person to come. Correct that person. This is wrong. Confront the evildoer. nígbà tí ẹnikẹ́ni bá ń ṣe ohun tí ò tọ́ láyìíká rẹ má dúró pé wo tí tíṣà bá wọlé á bá wí jàre kí tíṣà má tó kó tó wọlé ìwọ pàápàá tó rí bá wí má gba ohun tí ò dá láàyè lágbègbè ibikíbi tó o bá wà. A time came when Peter was pretending. You know, some Jews, some Gentiles had come who circumcised, and maybe Peter was pretending as if he was with them. Let's look at that passage in Galatians. máa fi àwọn ẹsẹ̀ bíbélì kan wọ̀ wá nínú ìwé Gálátíà tó jẹ́ pé pétérù ní àkókò yẹn bẹ̀rẹ̀ sí ní díbọ́n nígbà tí àwọn kèfèrí kan dé tí wọn ò kọlà bíi tiwọn ó ń ṣe bí ẹni pé ìkan náà jọ làwọn àtàwọn tó kọlà àtàwọn tí ò kọlà ẹ jẹ́ kí a wo ohun tí wọ́n sọ nípa rẹ̀ níbẹ̀. We saw Paul confronting him. Paul bá wí ni kò tiẹ̀ bọ ẹnu pé bọ̀dà kílẹ̀tẹ̀dẹ̀ wá ń ṣe báyìí. Even though Peter was senior, bó tilẹ̀ jẹ́ pé nínú ìrìn àjò ìgbàgbọ́ yẹn pétérù ó jù ú lọ ó kọ́kọ́ mọ Kristi kí òun tó mọ̀ ọ́. he still confronted him. ṣùgbọ́n kò dákẹ́ ńgbà tó rí tó ṣe ohun tí ò dáa ó sọ fún un bọ̀dà eléyìí ò bójú mu. Let's look at Galatians chapter 2 ìwé Gálátíà orí kejì from verse 11. láti ẹsẹ̀ kọkànlá. But when Peter came to Antioch, I withstood him to the face because he was to be blamed. For before that, Satan came from James, did eat with the Gentiles. But when they were come, before Satan came from James, he did eat with the Gentiles. But when they were come, he withdrew and separated himself, fearing them which were of the circumcision. And the other Jews dissembled likewise with him, insomuch that Barnabas also was carried away with their dissimulation. But when I saw that they walk not uprightly according to the truth of the gospel, I said unto Peter before them all, If thou being a Jew livest after the manner of Gentiles, and not as do the Jews, why compellest thou the Gentiles to live as do the Jews? ṣùgbọ́n nígbà tí pétérù wá sí Áńtíókì mo takò ó ní ojú ara rẹ̀ nítorí tí ó jẹ́ ẹni tí àbá bá wí nítorí pé kí àwọn kan tí ó ti ọ̀dọ̀ Jákọ́bù wá tó dé káwọn yẹn tó dé o
ó ti ń bá àwọn kèfèrí jẹun ṣùgbọ́n nígbà tí wọ́n ti dé ó fà sẹ́yìn ó sì ya ara rẹ̀ sí apá kan ó ń bẹ̀rù àwọn tí í ṣe ti onílà àwọn Júù tí ó kù náà wọ́n sì jùmọ̀ ṣe àgàbàgebè bíi tirẹ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n sì fi àgàbàgebè wọn fa Bánábà tìka lára rẹ̀ lọ ṣùgbọ́n nígbà tí mo rí wípé wọn kò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìyìn rere mo wí fí Pétérù níwájú gbogbo wọn pé bí ìwọ tí í ṣe Júù bá ń rìn gẹ́gẹ́ bí ìwà àwọn kèfèrí láì ṣe bí àwọn Júù èéṣe tí ìwọ ń fi agbára mú àwọn kèfèrí láti máa rìn bíi ti àwọn Júù. Listen to me very well. Gbọ́ mi dáadáa. There is a way Christianity should be practiced. If you do differently, don't expect to go to where other Christians should go. Ìgbé ayé kan wà tí à ń retí fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé. Tí ìwọ ò bá bá wọn gbérù ìgbé ayé yẹn, má retí wípé ọ̀run rere táwọn ń lọ nìwọ náà máa dé o. He said, before some other Jews came from Jerusalem, Ó ní kí àwọn Júù kan tó wá láti ìlú Jerúsálẹ́mù. Peter and others, Barnabas, they were eating with Gentiles who had become converts. Pétérù, Bánábà, wọ́n bẹ àtàwọn tó kù wọn, àwọn kèfèrí tó ti fàyè wọn fún Jésù, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni o. But when James, their overall leader in Jerusalem, now sent some people to Antioch, Ṣùgbọ́n nígbà tí Jákọ́bù tó jẹ́ ọ̀gá wọn pátápátá ní ilẹ̀ Jerúsálẹ́mù, àwọn ọmọ ẹ̀yìn Kristi ń gbà yẹn, tó wá rán àwọn kan wá bá wọn níbẹ̀. as soon as they saw them, those of them eating with the Gentiles quickly withdrew. Let these Jews from Jerusalem not see us. They are from the headquarters. Oh, let them not see what we are doing here. Ní kété tí àwọn yẹn dé, wọ́n yà fà sẹ́yìn, wọ́n ṣojú fúrú bí ẹni pé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn kèfèrí yẹn. Wọ́n ò fẹ́ kí àwọn Júù tó wá láti olú ilé iṣẹ́ ìránṣẹ́ wọn kó rí wípé àwọn ti ń darapọ̀ mọ́ àwọn kèfèrí. Many of us also pretend. Bí ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì ṣe máa ń díbọ́n náà nìyẹn. But Paul did not mind the fact that Peter had been an apostle even before him. Ṣùgbọ́n Pọ́ọ̀lù kò tiẹ̀ rò lẹ́ẹ̀mejì wípé Pétérù má ti jẹ́ àpọ̀stélì kóhun tiẹ̀ tó wá mọ̀ wọ́n kẹ́ ẹ. He did not mind the fact that Peter walked flesh or face to face physically with Jesus. Kò tiẹ̀ rò wípé Pétérù tí mo fẹ́ sọ̀rọ̀ sí yìí òun mà ti fojú rí Jésù wọ́n mà jọ rìn ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ mà ní. Paul did not see him face to face. Pọ́ọ̀lù ò fojú rí Jésù nígbà tó wà lórí ilẹ̀ alààyè. He saw him later by vision. Nípa ìran ni Jésù farahàn. So he did not mind that because he felt they were spoiling the name of the Lord and they were spoiling the gospel. Nígbà tó rí wípé ìṣesí wọn ó lè bà orúkọ Jésù Kristi àti ìrere rẹ̀ jẹ́ ó lanu ó sọ̀rọ̀ sí wọn ó bá wọn wí. He said this is not right now. Ó sọ fún wọn pé bọ̀dà Pétérù eléyìí tẹ́ ń ṣe We yóò that lè call dá. ourselves Christians and disciples of Christ. Àwa tá a pera wa lọ́mọ ẹ̀yìn Kristi kò yẹ ká ṣerú This ìtẹ́ is not right now. Ìwà yóò tọ́jàre. I remember some people many years ago. Mo rántí àwọn kan ní bí ọdún mélòó sẹ́yìn. They were Christians. Ọmọlẹ́yìn Kristi ni wọ́n jẹ́. But they said a certain girl living near their place, living near their room. They are from the same fellowship, the same church. Oh. Wọ́n ní arábìnrin kan tí yàrá rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yàrá tiwọn ilé ìjọ kan náà jọ ń lọ o. No, I mean these Christians were from the same church, but that lady that was living nearby was not from their own church. Àwọn arákùnrin tá à ń sọ yìí chọ́ọ̀chì kan náà jọ ń lọ ṣùgbọ́n obìnrin tí yàrá rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yàrá wọn yẹn ò lọ sí chọ́ọ̀chì irú tiwọn. And so that girl kept on having a boy coming to sleep inside that room. Wọ́n rí pé ó ń pera rẹ̀ ní Kristẹni ṣùgbọ́n ọkùnrin kan wà tó máa ń wá sùn nínú yàrá ẹ̀ nígbà gbogbo. So they just said it to me. Wọ́n wá sọ létí mi ńjọ́ kan pé báyìí báyìí la máa rí tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa. I said, is it once? He said, no, regularly he comes to sleep there. Mo wá ní àṣọ́ṣèṣì ní bóyá lẹ́ẹ̀kan ilẹ̀ ṣúbà ọmọkùnrin yẹn wá sùn bẹ̀. Wọ́n ló tí o àìmọye ìgbà la máa ń rí tó ń wọbẹ̀ wá sùn. Then I asked them, have you spoken to her? Mo wá bèèrè lọ́wọ́ wọn ṣé ẹ ti sọ fún They pé said, nǹkan tó ń ṣe yẹn ò dájú. we are not from the same church. Wọ́n ní sọ́kẹ̀ ṣọ́ọ̀ṣì wa yàtọ̀ síra. It means that you don't even understand the meaning of family of God. Tó o bá ṣe bẹ́ẹ̀ tó o hùwà bẹ́ẹ̀ tó o sọ̀rọ̀ bẹ́ẹ̀ òye ìdílé Ọlọ́run alààyè yẹn ò tí ì yé ẹni. You don't understand kingdom of God. Òye ìjọba Ọlọ́run ò tí ì yé ẹni. These names of denomination, they were given by human beings. Àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sọ ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Redeem, government, Holy Ghost assembly. Those are names individuals received for
different denominations. a pè mí ní ìjọ rìdíìmù ní Deeper Life, Mountain, Holy Ghost. Orúkọ tí àwọn èèyàn lẹ́nu ara gbà pé jẹ́ ń pe ìjọ tèmi nìyẹn. But anybody who has given his life or her life to Jesus Christ genuinely is a brother to any other person, white, black, in any nation. We are the same family. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti fi ayé ẹ̀ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ìtòótọ́, kò sí irú orúkọ ìjọ tí wọ́n lè máa jẹ́. Gbogbo àwọn tó fayé wọn fún Jésù, arákùnrin kan náà la ṣe jẹ́ nínú Olúwa. And so we have responsibilities towards one another, even if that person is not from your own denomination. A ní ojúṣe láti ṣe fún ara wa bí àbá tí ẹ̀jọ́ wá láti orúkọ ìjọ kan náà, ṣùgbọ́n tá a jọjọ́ mọ Ọlọ́run. And you see somebody who is called by the name of Christ and is regularly by your side, a neighbor, committing fornication. A boy is sleeping regularly. He said, it's not my business. Oh, you are not a normal Christian. You are not a good Christian. You are a wicked Christian. Ó wá rí ẹni tí à ń pe orúkọ Kristi mọ́, tó ń hùwà àìtọ́, tó ń ṣe àgbèrè lójoojúmọ́ pẹ̀lú ẹni tí wọ́n ti jọ fẹ́ra wọn. Ó wá dákẹ́ oní ìjọ mi kọ́ ló ń lọ. Ó ṣe ọmọlẹ́yìn Kristi dáadáa o. Ìkànnì ẹ. You are wicked. It means you don't even understand Jesus. You don't understand the kingdom of Ó God. túmọ̀ sí pé òye Jésù gan òye, òye ìjọba Ọlọ́run gan òye. If you understand the family of God, whosoever has given his life to Jesus Christ is your brother, is your sister, no matter the denomination, no matter the race, no matter the color. Tí òye ìdílé Ọlọ́run bá yí ẹ, ẹnikẹ́ni tó bá ti fi ayé ẹ̀ fún Jésù, dúdú ni, funfun ni, pupa ni, búlù ni, ọmọlẹ́yìn Kristi lájọ jẹ́, alójúṣe fúnra wa. Let me show you Ephesians 3. Éfésù orí kẹta. Ephesians 3. 14 to 15. Ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún. For this cause I bow my knees unto the Father of our Lord Jesus Christ, of whom the whole family in heaven and earth is named. Nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún bàbá Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ní ọ̀run àti ní ayé. Did you see that? Ṣé orí yẹn gbọ́? He said the whole family in heaven and on earth is one single family named after the same God and the same Jesus. Ó ní gbogbo ìdílé Ọlọ́run tí ń bẹ nínú ọ̀run àti nínú ayé, orúkọ Olúwa Jésù Kristi àti orúkọ bàbá la fi ń pè wọ́n. So we all belong to the same family, to the same Nítorí body. náà ìdílé kan náà lájọ jẹ́, ara kan náà la jẹ́ nínú Olúwa. We are one in Christ. A jẹ́ ara kan nínú Kristi. Whether Mountain of Fire or Redeem or Foursquare or Deeper Life, we are one in Christ if we are genuinely saved. Orúkọ yòówù kí a máa pe ìjọ tìrẹ, Deeper Life ní Redeem ní Mountain of Fire ni. Tí o bá ti gba Jésù tó tọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, ọ̀kan ni gbogbo wa jẹ́ nínú So if you Kristi. confront somebody coming to sleep with another, a boy coming to sleep with a sister in that room, you have a right. And if you say it and the person say, we are not in the same church, mind your business. You say, you are my business because we belong to the same Jesus Christ. Tí o bá rẹni tí ó ń ṣe àgbèrè pẹ̀lú ẹlòmíràn tó pera rẹ̀ ní ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ tí ẹ lọ́jọ́ lọ ṣọ́ọ̀ṣì kan náà, ó lẹ́tọ̀ọ́ àti lọ bá a pé arábìnrin tẹ̀ ń ṣe yẹn ò dáa. Tó bá ní ẹ ṣọ́gbà yín o, ṣọ́ọ̀ṣì wa ò jọra o. Ẹ sọ fún wípé iṣẹ́ mi ni láti ṣọ́ ẹ̀ torí pé ara Kristi kan náà lájọ wà. Look at 1 Corinthians 12. Kọ́ríńtì kìíní orí kejìlá. 1 Corinthians 12. Kọ́ríńtì kìíní orí kejìlá. Verse 12 says, Ẹsẹ̀ kejìlá. For as the body is one and has many members, and all the members of that one body, being many, are one body, so also is Christ. Nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan, tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe ti púpọ̀ yìí tí wọ́n wá jẹ́ ẹyọ kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. All the members of the body, they are many, but it is still one body of Christ. Gbogbo àwọn ẹ̀yà ara yẹn nínú Kristi á lè pọ̀ rẹ́rẹ́ o, ọ̀kan náà la jẹ́ nínú Kristi, ara kan ni wá. Verse 20. Ẹsẹ̀ But ogún. now are they many members, yet but one body. Nísinsìnyí wọ́n jẹ́ ẹ̀yà púpọ̀ ṣùgbọ́n ara kan. So all those who are genuinely born again, washed with the blood of Jesus, whether in Redeem, Mountain of Fire, Deeper Life, Baptist, Catholic, once they are genuinely born again, washed by the blood of Jesus, they are one family, they are one body, we are responsible one to another. Abárí ẹnikẹ́ni tó ti fi ayé Jésù lótìtọ́ àti lódodo,
ó ń lọ redeem ó ń lọ deeper life ó ń lọ catholic ó ń lọ baptist ara kan nínú kristi lájọ jẹ́ o a ní ojúṣe láti rí pé à ń bára wa sòótọ́ ọ̀rọ̀. So you are the light. You should rebuke wrong wherever you find it. Don't say it's not your business. It's your ìmọ́lẹ̀ business. ni bíbélì pè wá ibikíbi tá a bá ti rí ọmọlẹ́yìn kristi tó bá ń hùwà ibi ẹ jẹ́ ká bá a wí. Don't be like Cain, who said, "Am I my brother's keeper?" ẹ má má hùwà bíi ti káínì tí wọ́n béèrè àbúrò rẹ̀ ó mọ ohun tóun ṣe o oníṣẹ́ mi wá ní olùṣọ́ arákùnrin mi ni. You are your brother's keeper. Olùṣọ́ àti olùtọ́jú arákùnrin rẹ ló jẹ́ You should be gẹ́gẹ́ bí ọmọ concerned Ọlọ́run. about what your brother or your sister in Christ is doing. ohunkóhun tí ará nínú olúwa bá ń ṣe yẹ kó kàn ẹ́. We learnt this song when we were SU. nígbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àjọ kìrìsìtẹ́nì ní àwọn ọdún yẹn lọ́hùn-ún la kọ́ orin yìí. I don't care what church you belong to. I don't care what church you belong to. mi ò fẹ́ mọ irú ìjọ tó o bá sọ pé ò ń lọ. But as long as on Jesus you stand, ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí kristi ni ìgbàgbọ́ rẹ dúró lé lórí. if by grace through faith you have been saved, tó bá jẹ́ pé nípa ìgbàgbọ́ ni a ti fi gbà ọ́ là. if by grace through faith you have been saved, tó o bá rí oore ọ̀fẹ́ gbà nípa ìgbàlà tí a sọ ẹ́ di ẹni ìgbàlà nítorí ó ti gbàgbọ́ nínú then you are ẹ̀. my brother, so nígbà náà give me ó ti di arábìnrin you are mi my bọ̀ mí lọ́wọ́ kí sister, n so bọ̀ ẹ́ lọ́wọ́. give me your hand. It does Bọ̀ ẹ́ not lọ́wọ́. matter which church you belong to, èyí túmọ̀ sí pé kò ní í ṣe orúkọ tí à ń pè lé ìjọsìn tí ìwọ ń lọ. but as long as you stand on the death and resurrection and sacrifice of our Lord Jesus Christ, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá jẹ́ pé lórí ikú àti àjíǹde jésù kristi ni ìwọ fi ìgbàgbọ́ rẹ lé lórí. as long as you know Jesus as the Son of God sent from heaven to save humanity from sin, as long as you know that is the only name under heaven given for salvation of men, níwọ̀n ìgbà tí o bá ti mọ̀ wípé orúkọ kan ṣoṣo tí a fi fún ènìyàn lábẹ́ ọ̀run nìyẹn tí a fi lè gba ènìyàn là. then you are my brother, you are my sister. nígbà yẹn arákùnrin mi ló jẹ́ arábìnrin mi ló jẹ́ And nínú olúwa. if truly I'm your brother, you will not see me going astray and you will leave me. tó bá jẹ́ lóòótọ́ ni mo jẹ́ arákùnrin rẹ o ò ní rí mi kí n máa rìn ní ọ̀nà ibi tí kò tó wà kó o sì fi mí lẹ̀ kó o má sọ fún mi. If truly I am your sister, born by the same father, and you see me on the journey to hellfire and you leave me, you are a wicked Cain. tó bá jẹ́ lóòótọ́ lórí mi gẹ́gẹ́ bí arábìnrin rẹ tí mo dẹ̀ ń gbé ìgbé ayé tó ń lọ nínú ìrìn àjò tó máa parí sí ọ̀run àpáàdì tó ò dẹ̀ sọ fún mi ṣe ló dàbí káínì. You see somebody making talk about girlfriend, boyfriend, I have one girlfriend around you, and you say, that is sin. Oh, look at what the word of God says. I say, will you mind your business? Sorry, you are my business. What you are doing will take you to hell. All of us should be able to stand up against unrighteousness. tó o bá rí arákùnrin tàbí arábìnrin tó ń sọ nípa ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin abánidẹ́ṣẹ̀ tó o dẹ̀ wà níbẹ̀ tó o dẹ̀ mọ̀ wípé kìrìsìtẹ́nì la pè é tó o lè bá wípé nǹkan tẹ̀ ń ṣe ò dáa tó o bá wá sọ́tọ́ tó ní jọjọjọjọ fi tiẹ̀ ṣe tiẹ̀ kí ló kọ ẹ̀ nínú ọ̀rọ̀ tèmi náà yá atẹnumọ́ kó o wò lójú ọ̀rọ̀ ẹ̀ kàn mí torí àjọ wà ní kristi ni má rìnrìn lọ sínú ọ̀run àpáàdì. Are you here with me? ǹjẹ́ ò ń gbọ́ mi bí? I am teaching you correct Christianity. ìrìn àjò onígbàgbọ́ tòótọ́ ni mò ń kọ́ wa bó ṣe yẹ ká ṣe nìyẹn. All the one that we practice, where everybody will keep quiet when we know who is wrong, when we know who has spoken, when we know who has made noise, when we know who has stolen, and everybody keeps quiet. I want to mind my business. So I don't want all of them to turn against me. You are as wicked as the evildoer. nígbà tí ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì máa ń díbọ́n tó máa ṣe jọjọjọ ṣàjẹ́ ń ṣọ́gbà ti tèmi orílẹ̀ tó ń ṣe ohun tí ò dáa gbójú kúrò orí yẹn tó ń ṣe ohun tí ò dáa ní tèmi lèmi máa ránṣẹ́ o ṣé nìwọ náà dàbí àwọn tó ń ṣe bí ìwà ò dáa tó bá lè bá wọn wí. Judgment can come upon all of you together. torí pé irú ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ àtàwọn tó ń ṣiṣẹ́ ibi yẹn ìdájọ́ ọlọ́run lè bọ́ sórí gbogbo wọn papọ̀. Let me round off with Matthew 5. mátì orí karùn-ún la ó ti parí lónìí. You are also the salt of the earth. iyọ̀ ayé ni a tún mọ̀ ọ́ sí gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run. Verse 13. ẹsẹ̀ ìkẹtàlá. Ye are the salt of the earth. But if the salt have lost its savour, wherewith shall it be salted? It is therefore good for nothing but to be cast out and to be trodden under foot of men. ẹ̀yin ni iyọ̀ ayé ṣùgbọ́n bí iyọ̀ bá ti di òbu kí ni a ó fi mú un dùn mọ́ kò ní lárí mọ́ bí kò ṣe pé kí a dàánù kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ ènìyàn. Salt prevents corruption. iyọ̀ kò kí ń jẹ́ kí nǹkan bàjẹ́. When we have meat and it's brought to your house and you know you are not going to boil it immediately or cook it immediately, it's going to stay for a long time, what do?
you will put salt all around is to prevent corruption. nígbà tó bá ra ẹran tó mọ̀ pé kò ní ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa bọ̀ lábí ló máa sè é kí ló máa ṣe wàá yà bu iyọ̀ lé lórí kí ló ń ṣe o ò fẹ́ kí ó bàjẹ́ rárá. So as the salt of the world, this is what Jesus calls us. We should walk worthy of it. We should remember the demands of what God calls us. jésù pè wá ní iyọ̀ ayé ó yẹ kó yé wa ó yẹ ká mọ ohun tó ń retí lọ́wọ́ wa ó yẹ ká rìn gẹ́gẹ́ bí iyọ̀ ayé ṣe rí. Salt preserves for long. iyọ̀ máa ń jẹ́ kí nǹkan wà pẹ́pẹ́pẹ́ kó má di bàjẹ́. Our presence in this world as Church of Jesus Christ is what is preventing total judgment and darkness from taking over the whole world. nítorí pé a wà nínú ayé yìí gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn kristi àti gẹ́gẹ́ bí iyọ̀ òun ni ò jẹ́ kí ìdájọ́ ọlọ́run wá sórí ayé yìí. That's why the Bible says, he who letteth shall let until he is taken out of the way. ìdí ni ẹtí bẹ́ẹ̀lì fi sọ wípé ẹni tó ń jẹ́ kó wà bẹ́ẹ̀ ló máa jẹ́ kó wà títí tígbà tá a ó fi mú un kúrò lójú ọ̀nà. Referring to the Church of Jesus Christ. ó ń sọ ojúṣe ara kristi fún wa nìyẹn. That it is our presence that is preventing Satan from taking over the whole world. ó ní wíwà láyé tá a wà láyé ni ò jẹ́ kí sátánì kó gbòjì gan gbogbo ayé yìí. It is our presence in this world as salt that does not allow decadence to take over the whole world. torí pé a wà nínú ayé gẹ́gẹ́ bí iyọ̀ ni ò tí ì jẹ́ kí gbogbo ayé díbàjẹ́ tán. And if we as salt lose our taste as salt, then corruption will take over, then we have become useless. tí àwa tí a pè ní iyọ̀ tí a bá ti sọ adùn wa nù tá a ṣojúṣe wa iyọ̀ wa ti dòbu nìyẹn ṣe náà dẹ̀ máa dànù tó máa tẹ̀ mọ́lẹ̀ àní wúlò nínú ayé mọ́. Today in Nigeria, they are treading upon the church. They don't respect the salt, the church, because we have stopped playing the role of salt, preventing corruption and preserving normalcy. lóde òní àwọn kìrìsìtẹ́nì tó yẹ ká jẹ́ iyọ̀ nínú ayé ṣé ni àwọn ènìyàn ń tẹ̀ wá mọ́lẹ̀ ní ìlú nàìjíríà nítorí wípé a ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí iyọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti di òbu wọ́n ti ń tẹ̀ wá lójúmọ́lẹ̀. In our place of work, we are as corrupt as other elements around. nítorí pé ní ibi iṣẹ́ wa ìwà wa pàápàá ó burú jáì ju ti àwọn tí ò tiẹ̀ mọ jésù tájọ́ ń ṣiṣẹ́ lọ. We have joined all the other people in doing the evil and the corrupt things they are doing. a ti darapọ̀ mọ́ àwọn tó kù tó jẹ́ ọmọ sátánì láti máa hùwà ibi tí wọ́n ń ṣe àti ìwà ìdíbàjẹ́. In the marketplace, in the bus, in the school, we have just joined the general crowd in misbehaving. níbi iṣẹ́ wa níbi ọjà wa nílé ìwé wa a ti darapọ̀ mọ́ àwọn tí ò mọ ọlọ́run láti máa hùwà kíwà. Yet, God is looking unto us to preserve righteousness and to prevent corruption. bẹ́ẹ̀ ni ọlọ́run ń retí wípé àwa la máa jẹ́ kí òdodo kó fẹsẹ̀ múlẹ̀ kí a má jẹ́ kí ìdíbàjẹ́ wọnú ayé. Your children are dressing almost naked. You cannot stand against it and burn those useless clothes. ó pe ara rẹ ní kìrìsìtẹ́nì àwọn ọmọ rẹ náà ní ọmọlẹ́yìn kristi làwọn jẹ́ wọ́n wọ̀wọ̀ kúwọ̀ aṣọ tí ń fi ìhòòhò ẹni hàn ó lè dìde gẹ́gẹ́ bí ìyá kó dáná sun wọ́n. You can burn useless clothes. aṣọkáṣọ tí ọmọ rẹ bá kó wálé tí ò bójúmu tó dójú ti kristi ó lè jó wọn. You are the light then. nítorí pé tó o bá ṣe bẹ́ẹ̀ ó sọ wípé ìmọ́lẹ̀ ló jẹ́ nìyẹn. You are the salt then. ìgbà yẹn ló fi ara rẹ hàn gẹ́gẹ́ bí iyọ̀ ayé. You are preventing decay. You are preventing corruption. nígbà yẹn ló ń ṣojúṣe rẹ tó jẹ́ kí ìdìbàjẹ́ gba ayé kan tó jẹ́ kí ìwà ìbàjẹ́ kó run ayé. Light reproves. ìmọ́lẹ̀ máa ń fi nǹkan hàn ni ó máa ń báyàn wí tó bá ń ṣe ohun tí ò tọ́. And salt prevents decay. iyọ̀ náà ó máa ń jẹ́ kí nǹkan wà pa kó má bàjẹ́. If you are a genuine brother, you are a genuine sister, do not behave like a sinner. tó bá jẹ́ pé ọmọlẹ́yìn kristi tòótọ́ ni ẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin gẹ́gẹ́ bí obìnrin má hùwà bí àwọn ẹlẹ́ṣẹ̀. It's time to wake up to our responsibilities. ojúṣe wa ó ti tó gẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí o. God expects us to pray and to speak. ọlọ́run retí wa ká gbàdúrà nípa ohun tó ń ṣẹlẹ̀ ká dẹ̀ tún lanu wa ká tún fi sọ pé ẹ wò ilé tẹ́ ń ṣe yìí ò da kò lórúkọ mi ẹ jáwọ́ ń bẹ̀. God expects us to preach against unrighteousness. ọlọ́run retí wa ká wàásù lòdì sí gbogbo ìwà ìṣòdodo. Apart from preaching, God expects us to rebuke individuals. yàtọ̀ sí pé à ń wàásù ẹ̀ lórí pẹpẹ ènìyàn kọ̀ọ̀kan tá a bá ń bá pàdé nínú ìrìn àjò ayé wa tó ń ṣe ohun tí ò tọ́ ká bá wọn wí. You don't hate them. You are just guiding them to get to heaven. torí pé o bá wọn wí kò túmọ̀ sí wípé o kórìíra wọn o ṣé ló ń tọ́ wọn sí ọ̀nà tó tọ́ tó lè mú wọn dé ọ̀run rere tó They bá may ṣe not bẹ́ẹ̀. like you for that correction, wọ́n lè má dunnú sí ẹ wọ́n lè má dúpẹ́ lọ́wọ́ ẹ pé o bá wọn wí o but that does not matter.
ṣùgbọ́n ìyẹn ò ní nǹkan kan fi ṣe. Remain the light. Dúró gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ rẹ Remain the síbẹ̀. salt. Dúró gẹ́gẹ́ bí iyọ̀ tó jẹ́ síbẹ̀. And the glory of God shall come upon you. Ògo Ọlọ́run á sì máa farahàn nínú ayé rẹ nígbà gbogbo. Shall we rise on our feet? Ẹ jẹ́ kí a dìde láti gbàdúrà. So kind. We believe you've been blessed by this inspiring ministration. For prayers and counseling, please call 08032462772, 08156082070, 08035391665. For additional information, visit our website at www.holyghostassembly.org or follow us on Twitter at DLM__official and Instagram at Divine Life Ministries. Shalom. God.